Happy 21st birthday to you, Ramota Lai Aduni Omobolanle Yusuf. As you had another year today, I pray for you. May your path be filled with light, favor, and endless joy. Those wishes are coming from your darling mother to celebrate you today. She said, and I quote, "My darling daughter, my love, today you turn 21, and my heart is so full of gratitude to God for your life. Watching you grow into this young woman you are becoming, it fills me with so much pride and joy. My daughter, as you step into this new chapter of your life, may God order your path, covers you with protection, guides every step you take. Always remember that you have a mother who deeply cares for you, prays for you, and believes in you. Happy 21st birthday, the absolute love of my life." Aduni baby mi ó ń bọ̀ lọ́nà o. Aduni ade mi ó ń bọ̀ lọ́nà o. Bọ́láńlé baby mi ó ń bọ̀ lọ́nà o. Pretty baby Aduni my darling o. Beautiful baby Aduni ò ní tèmi. Pretty baby Aduni my darling o. Beautiful baby Aduni ò ní tèmi. Happy birthday. Happy birthday. Happy birthday. We wish you many happy returns. Ẹ bá mi pàdùn ní kórìíre owó. Ramota ọmọ Bọ́láńlé o. Ọmọ Síkírù Yusuf tí ń sọjọ́ ọbí lónìí. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ pretty baby ìyálóde àwọn arẹwà. Ọmọ dára ó dẹjọ́ eyín fún jòwó eyín mẹ́nu gún ìbàdí àrán. Ọmọ dára ó rẹwà ó jẹ́ ìpín lọ. Àdùnní ni wọ́n mọ̀ fẹ́ ní kí. Ọmọ Bọ́láńlé o, today is your day. Jẹ́ nkọ́kọ́ kí ọ ní tó lóyìnbó náà. Ṣebí happy birthday lólóyìnbó mi wí. Happy birthday lólóyìnbó mi sọ. I wish you long life and prosperity nílé ayé, nínú owó, nínú ọlá, nínú àìtètè níkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ni. Orí òjì ògbó bí olúgbó tí gbó láyé, ó gbó bí olúgbógbó nítúyẹ̀, ó gbó bí àwọn àgbàkàǹgbà kan, wọ́n ń bẹ nífẹ̀ẹ́ ọ̀ni, wọ́n fọmọ ewu, wọ́n ìsọ̀ndé ọ̀hún lọ́jọ́ ọjọ́ sí ọmọ ewu yọ́yọ́yọ́ odò kìíní. Ọba mi Èdùmàrè bá ń dà ọ́ lágbà, kọ́ ọ̀dàgbà kọ́ ní ohun tágbàlagbà á ní láyé. Ọmọ Bọ́láńlé mi Adùnní o Ramota, kóríjì ó dàgbà kọ́ ọ̀tàgbàlagbà á ṣe kó gbó kákáká kó méwu orí ṣóge. Ìyá rẹ ló rán mi wá o, abiyamọ ni. Abiyamọ tó tọ́jú ọmọ tí ó sì rere ọmọ jẹ lọ́lọ́lọ́run ọba. Òun ló ní ọmọ níyì ọmọ nídẹ láyé. Ó ní ọmọ ní ẹ̀rà ẹ̀ mọ́ ọmọ ìraṣọ. Yèyé Gold ló ní báṣọ bàdà kí sa ọmọ wádìí bàbá. Ó lọ́mọ níyì ọmọ nídẹ. Ọmọ ní wọlédè ní lọ́jọ́ ta ò bá ti ìsinilé. Ló ṣe ní wá mọ́ ọ̀kẹ́ ọ̀kí mo ṣàpọ́nlé rẹ̀. Ìyá rẹ̀ ló tó bá ń olójú bẹ́ẹ̀ lọ. Ó ní bá mi kí ìfẹ́ mi ni, ẹ̀yin lójú mi ni. Ó lónìí fọdún eléyìí ṣàṣemọ́. Ó ní kó gbó bí olúgbó tí gbó láyé. Ó láṣẹ yìí ṣàmọ́dún o. Ó lójoojúmọ́ ayé ló mọ̀ wá ló mọ̀ bẹ́ẹ̀. Yèyé Gold ìyá rẹ̀ ó ní mọ̀ rẹ̀lẹ́ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ wọn ní Ìgbónà, ọmọ Síkírù Yusuf jẹ́ wọn àgbàlẹ̀ bàbá rẹ̀ lọ. Ọmọ olóró ẹ̀kan nílé yín, ìwọ lọmọ ewúrẹ́ òrò eléyìí tí ń jẹ ẹlẹ́sẹ̀ gbàgede. Àgùntàn òró ní jẹ ẹlẹ́sẹ̀ yàrá. Àkùkọ gàgàrà ó ti gbára mi dé. Ó lóun fẹ́ máa jẹ ní pópó ọlọ́fíà. Ọmọ Bọ́láńlé mi Adùnní o, ta ni ó mọ̀ pé pópó ọlọ́fíà làgbélébò ṣòrí mi. Òró tí mo gbárù ẹkùn mú ní ṣóńṣó. Ramota ọmọ òró wọ́n lù ẹsẹ̀ òun jó. Gbogbo ojú ní ṣòmele nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ Síkírù Yusuf ọmọ òró níyọ́ ọmọ orí mi tí
tí ń jẹ́ dáná yan gbó ọgbọ́n lòró gbọ́ tí wọ́n fi ń jíjọ òru ìmọ̀ràn lòró mọ̀ tí wọ́n fi ń jíjọ sàn nílé ilé àwọn bàbá rẹ̀ ọmọ yèyé gold ẹ̀dó nílé yèyé rẹ̀ ọmọ ẹ̀dó arókùn tayò ọmọ arókùn tapẹpẹ ìyá rẹ̀ kúkú ṣe púpọ̀ lọ́rọ̀ rẹ̀ abiyamọ ni iṣẹ́ dòwò àròdè bíní ni wọ́n ń kílé yèyé rẹ̀ òṣìṣẹ́ ta ìṣiṣẹ́ mọ́lẹ́mi ò lè fọ̀rọ̀ mi lọ́lẹ̀ ọmọ afẹ́gbẹ̀rún lẹ̀kẹ̀ ṣoge ni wọ́n ń kílé mọ̀mọ́ rẹ̀ gangan happy birthday to you o Ramotalai ọmọ Bọ́láńlé o Àdùnní Adé mi ọ̀wọ́n o ọmọ Yusuf orí òjẹ́ ń lè mọ rí ọ̀pẹ nígbà gbogbo béèyàn bá ní ọmọ ọmọ ṣàmọ́dún ikú tó yáwọ́ ni wọ́n mọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ fún béèyàn bá ní ọmọ ló lẹ̀ yí pẹ́ onítọ̀hún á fi ọtí ilẹ̀ àgbọ̀ ọ̀hún lọ lágbára orí ìyá ẹ̀ débi jáǹtà lóyìn lóhùn olóhùn oyin ní kí ọ ní gbèdégbè ìjọpọ̀ òkú ọdún happy birthday.